ṣe rí gbogbo ń tá a dárúkọ yẹn pátápátá àti kẹ̀lẹ̀bẹ̀ àti tọ́ kí ló tún kù lẹ́yìn ikùn tó gbọ́nà ẹ̀yìn tí ọ̀gbá wájú gbogbo rẹ̀ pátápátá kò jáwẹ̀. Lẹ́ẹ̀kan sí itọ́ kẹ̀lẹ̀bẹ̀ àti kí lẹ́lẹ́kẹta kò jáwẹ̀, ṣùgbọ́n wá lọ́nà kan tó lè gbà jáwẹ̀. Ọ̀nà ẹni pé kéèyàn máa mọ́ kó sẹ́nu pé mo fẹ́ fi kíní yìí mo fẹ́ fi gbé wàhálà àwẹ̀ lọ, àníyàn rẹ̀ gbogbo àfàkùsẹ́ni tó sọ pé kẹ̀lẹ̀bẹ̀ jáwẹ̀ o àbí itọ́ ṣe kí ni o jáwẹ̀. Eléyìí masala pé mo kò jọ àwọn èèyàn máa ń ṣe pé ó kò jẹ́ ọ̀pọ̀ pé mo jẹ́ afẹ́ mu so ṣùgbọ́n rú ẹni bẹ́ẹ̀ síbẹ̀ náà kọ́dà bá nílé ṣe jẹ́sìmù èèyàn tó bá ní ṣèjíyà tó yíbà kò ní ṣe rú ẹ̀. Ẹni tó lè ṣe náà làwọn ọmọ kéékèèké, àgbàlagbà tó bá ń ṣe yìí bóyá ìnira kan mú bóyá àwọn nǹkan bá wọn ìsábà ṣe rú ẹ̀. So ní irú ibi tó ti lè ṣe èèyàn oníkéèyàn wà nílùú tó dry tí ó gbẹ ẹ wàá rí pé ọdún tí ó wà lò tí ó fi kó itọ́ òun jọ gan ìṣínú ó ti tó wá fẹ́ ṣe rẹ̀ kí ẹ wà ní irú mọ̀dúgbùrú ń ṣe gbogbo ẹ̀ dry ọ̀nà fún dry gbogbo ẹ̀ dry àwọn gan tó fẹ́ fi kó jọ ń ṣe kí ni ó ti dry. So torí ìdí náà ẹyọ kan náà ni but gbogbo àwọn àfáà náà ń bẹ lórí pé itọ́ ọ̀jáwẹ̀ o kí lẹ́lẹ́kejì náà ikú mú kẹ̀lẹ̀bẹ̀ ọ̀jáwẹ̀. So eléyìí tí mo wá sọ wọn bí Shaykh Dr nínú tíra àwọn dó ó di tíra ní ṣe tíra nípìnlẹ̀ Ash-Sharhul Mumti' tí wọ́n kó bọ́ tíra ní Ash-Sharhul Mumti' lil Zadil Mustaqni'. So wọ́n ní ìdí ṣàlàyé rẹ̀ bẹ́ẹ̀ ẹ bá sì rí ẹ̀rí pé nìyẹn ó ní deliberate iṣẹ́ kan tó fẹ́ ṣe mo fẹ́ tutù níta sì fẹ́ náà ni pé ká máa rí wàhálà díẹ̀ látara kó gbẹ̀ngbẹ̀ wá káfí wójú orí Ọlọ́run òun wá lọ́wọ́n fẹ́ wá bẹ́ẹ̀ òun bẹ́ẹ̀ tutù ọ̀nà fún mi Allahu a'lamu. But èmi máa ń láìkì kí mas'ala kó fẹ̀. Àwọn nǹkan míì wá lè wà tó yẹ pé inú wa ló wà tá a wá gbé jáde láti fi gbé wàhálà àwẹ̀ lọ. Irú rẹ̀ wọ́n máa ń pè nǹkan kan ní istilqa. Ẹ̀ṣẹ̀wọ̀n bó ti rí ẹ̀yìn tẹ́lẹ̀ tí ń dù rẹ̀ ó ń lapọ̀ jẹ́ bó jẹun tán ní ìsìnkú àti bó ṣáà ti jẹ́ tẹ́tẹ́lẹ̀ náà ó wá pọ̀ sẹ́nu yóò wá rùn. Àwọn tí máa ń ṣe yìí kí lẹ máa ń pè lọ́dọ̀ ẹ̀yin farmer and biologist kí lẹ ń pè náà ruminant animal tí ẹ mọ̀ kó wà nù tíra kọ́lọ̀ bá sàwọn afáwọn lẹ́sìn ńbẹ́ńbẹ́ gbogbo ẹni tó bá pọ̀ oúnjẹ tó bá wá jẹ àwọn ẹni ti já kódà bó ṣe pé inú rẹ̀ náà ló ti pọ̀ jáde ṣe é pé ìdájọ́ tẹ́ ní itọ́ lè fẹ́ wí náà ni pé ibi torí itọ́ ẹnu rẹ̀ ló ti wá tó gbé mi padà tó bá pọ̀ oúnjẹ ó ti jáwẹ̀ bẹ́ẹ̀ náà lèébì téèyàn wá mọ̀ọ́mọ̀ ó pọ̀ èébì jáde Allahu Akbar so ó tún wá gbé mi padà àwẹ̀ kódà èébì ò jálù bóyá tí mo èébì ò já àwẹ̀ ṣùgbọ́n tó bá mọ̀ọ́mọ̀ pé èébì jáde Ànábì ní manistaqa so nígbà náà rẹ̀ ní kó lọ tálù àlà kó lọ tún àwẹ̀ rẹ̀ ti gíní o ẹ̀ẹ́dì pé mo ti sọ́pọ̀ wọn ọgbọ́n ní jáde lẹ́nu wa báyìí ní ìsìn ibi tá a máa dé wà bá wà á